Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa rí fídíò mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ ò ní di tá ń wọlé láṣẹ bá mi Èdùmàrè. Kí ni mo mú wá lónìí? Òun ni ìmùlẹ̀ àwọn àgbà. Ohun tá a fi ń gbà, tá a fi ń béèrè lọ́wọ́ àwọn àgbà. Bóyá o fẹ́ bá oṣó sọ̀rọ̀, o fẹ́ bá àjẹ́ sọ̀rọ̀, àbí o fẹ́ bá èmèrè sọ̀rọ̀. Tó o bá lò wàá bá rẹ̀ nínú ẹgbẹ́, wàá béèrè ohun tó o fẹ́. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ. Tó o bá kún ojú òṣùwọ̀n, mi ò fi í lẹ̀ fún gbogbo èèyàn o. Ìwọ tó jẹ́ àgbà awo, bóyá ìwọ tó ń wo aláàárẹ̀, tọ́wọ́ ń kanwọ́, tàbí tí ìdíwọ́ kan wà lórí àwọn iṣẹ́ tó ń ṣe, bó ṣe ń jẹ́wé tó ń jágbò, kò kí ń ṣàsáré wọ̀ o. Mo gbọ́ pọ́n ń jẹ́wé, mo gbọ́ pọ́n ń wagbò, ó sáré wọ̀. Ìwọ àwọn tí mo fi iṣẹ́ yìí lẹ̀ fún ti mọra wọn. O fẹ́ béèrè ìdí, tàbí o fẹ́ béèrè owó, o fẹ́ béèrè nǹkan lọ́wọ́ àwọn àgbàlagbà, o sì nígboyà láti béèrè, níṣẹ́ yìí wà fún. Tó, kí làwọn nǹkan tẹ́ máa lọ bá mi wá? Ẹ lọ bá mi wá ẹ̀rù alamọ, èpo ọ̀bọ̀, odidi atare kan, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì tó pọ́n dáadáa àti epo pupa. Ìjọ tẹ́ ẹ bá fẹ́ lo kinní yìí, alẹ́ la máa ń lò. Ẹ jókòó lẹ́nu ọ̀nà fi lò. Lẹ́sẹ̀kẹsẹ̀ wàá lọ sùn. Ohun tó bá ti bá pàdé, ó dá mi lójú pé wàá bá rẹ̀ nínú ẹgbẹ́ ni. Nínú, bá mi jó àwọn nǹkan yìí. Èpo ọ̀bọ̀, ẹ̀rù alamọ, odidi atare, bá mi jó o. Tó bá kúnná, lílò rẹ̀, wàá bu epo pupa sínú àwo sóbí, àwo ìpèsè. Ní dédé aago kan òru, wàá jókòó sẹ́nu ọ̀nà inú yàrá ẹ. Tó fẹ́ wọ ẹnu ọ̀nà yàrá ẹ, wàá kọ̀yìn sínú yàrá, wàá kọjú síta. Wàá bu epo pupa sínú àwo sóbí, wàá bu ẹ̀tù yìí sí. Wàá fi ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì tí mo sọ 3 pípọ́n, wàá fi ẹyọ kan rò, wàá rò. Wàá fi àwọn ọ̀gẹ̀dẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí wàá fi jẹ. Lọ sùn, wọnú ilé, bẹ́ẹ̀ fẹ̀yìn rìn wọnú ilé. Níhòhò ló máa wà ọmọlúàbí, wọnú ilé kó lọ sùn. Wàá bá rẹ̀ nínú ẹgbẹ́. Gbogbo nǹkan tán bá béèrè lọ́wọ́ ẹ̀, dá wọn lóhùn. Wọ́n á jọ̀wọ́ gbogbo ẹ̀ fún ẹ. Wọ́n á fún ẹ ní nǹkan tó fẹ́. Nǹkan tó bá béèrè tó ń rú ẹ lójú, wọ́n á fún ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Títí dìgbà míì, èmi ọmọ yín Ọláwálé ọmọ Ewéjẹ́. Ire o. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe. Mo sọ o, gbogbo èèyàn kan ló ní o àwọn àgbà awo tí ọwọ́ ń kan wọ́n lórí iṣẹ́ wọn, àbí tó nídìí iṣẹ́ ọlà, tó nídìí nǹkan, ó nídìí owó, bóyá ó nídìí nǹkan tó ń ru lójú, tó fẹ́ béèrè lọ́wọ́ àwọn àgbà ni mo sọ o. Ìwọ ló mọ̀ o. Ó dàbọ̀ o.